Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí gba akọgbè, sinimá yìí ládùn ó lárinrin. Àwọn àgbààgbà òṣèré àwọn ló kópa nínú sinimá yìí. A pe orúkọ sinimá yìí ní Ìfẹ́ ni jẹ́ sinimá tó jẹ́ àgbéléwò ó sì ládùn ó lárinrin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí ẹ kú ojúlọ́nà. Ẹ má ṣe gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa nígbà tí ó bá jáde, àti wípé láti jẹ́ àǹfààní fún gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí láti rí i wò nígbà tí apá kejì rẹ̀ bá jáde. Mo kí yín kẹ́ ẹ kú ìkàlẹ̀. Èmi ni tiyín tòótọ́, orúkọ mi ò yípadà, Ọmọ Aláyọ̀.